and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Akíwa nílé lóko lẹ́yìn òdì, akíwa ipe akúbójú ọjọ́ ṣe rí. Èmi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín Dr. Zabby Talk Show ayé ọpẹ́ yọ. Ṣé ọlọ́dọ̀ sì ti náà ní agbára lọ́wọ́ Ọlọ́run? Ayé ọpẹ́ máa yọ fún wa lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Láyé ọpẹ́ máa yọ. Ó kí gbogbo Mùsùlùmí pé Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Bẹ́ẹ̀ náà ni mo kí Kristẹni mi pé God bless you. Mo kí gbogbo oníṣẹ̀ṣe pé àgbo àtọ̀ ní agbára lọ́wọ́ Elédùmarè. Èwo la mú wa fún wa lọ́jọ́ títí òní wípé kí a sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo kí ẹ̀yin ìyá ẹ̀yin bàbá ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò tí ẹ máa ń bá wa pín ètò wa ní ọlọ́kan-ò-jọ̀kan àti ẹ̀yin tí ẹ máa ń bá wa bu ọwọ́ sí láìkì náà àti gbogbo ẹ̀yin tí ẹ máa ń ju short video sí wa. God bless you. Bẹ́ẹ̀ náà ni mi ò gbà gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa gbọ́nwọ́ sí ọ̀rọ̀ foundation wa. Mo gbà ní àdúrà ìpè ní agbára lọ́wọ́ Ọlọ́run arọ́mọdọ́mọ wa kò ní gbégbá bára ó wà ní kan àṣàlẹ̀ àpò àní kí owó pọ̀ àtijọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ nífẹ̀ẹ́ sí láti dá sí náà lágbára lọ́wọ́ Ọlọ́run àní mọ̀sáré ọmọ iṣu ọmọ àjìnà fún gbogbo ọjẹ́. Mo kí gbogbo àwa ọlọ́dún torí gbogbo ẹ̀yin tó dúró bá láyé wọ́n ló yẹ ká máa ṣọpẹ́ ká máa jó ká máa yọ̀ ni. Mo kí gbogbo ọlọ́dún náà wípé àṣẹ ìṣàmọ́dún ní agbára lọ́wọ́ Elédùmarè. Ọlọ́run ò ní fi eléyìí ṣàṣemọ̀ fún èmi àti yín. Happy Easter. God bless you. Zabby Life Saver Foundation àánú lolówó fi rán wa la fi ń sọpẹ́ fọ́lọ́run àwọn ẹ̀dá tó ń jẹ́ aníparere láyé àwọn èèyàn tá a sì ti ń sọpẹ́ pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan lè jìká tí ò jẹ́ kó rí ó jábọ́ lórí ìkànnì Zabby Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn ẹ̀yà èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabby Life Saver Foundation táwọn fúnni níṣẹ́ gbalẹ̀ fúnni lóúnjẹ tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ lọ́pọ̀ ìmọ̀ye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn àánú á ṣe wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabby Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i ló jẹ́ àmọ̀lógún fún gbogbo ẹ̀yin eléyinjú àánú jákèjádò àgbáyé wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tàn síwájú sí i. ẹ jájọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé number 6 Bremer Street Sabo Ṣàgámù Ògùn State. Tó bá sowó ni ẹ fi sínú àsùnwọ̀n Zabby Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 579-868-6013 FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4492 tàbí kẹ́ pè +234-708-434-5696. Bákan náà ni ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pè Dr. Zabby gan lórí WhatsApp nọ́mbà wọn +447-440-715-542 ní Zabby Life Saver Foundation. Àánú ló jẹ wá lógún. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò àgbéyẹ̀wò níbi tí a ti máa ń gbé oríṣiríṣi ètò yẹ̀wò. Èyí tá a mú wá fún wa lọ́jọ́ títí òní ìyá mi ẹ̀yin bàbá mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àpájọwọ́ la fi máa ń sọ yọkàn lè dẹ́gbẹ́rì lórí ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá ọwọ́ wọn kò tí ò jèrè. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Àní ká lọ kó ní kálukú jórúkọ bàbá ẹ̀. Ohun gbogbo ló jẹ àwa lógún bọ́jú bẹ́ẹ̀ lọ. À ń ṣe ìtúsílẹ̀ èyí tó wà nínú ọpọlọ àti ìtúsílẹ̀ èyí tó wà nínú ọkàn gbogbo wa. Bẹ́ẹ̀ náà ni ojú onímí mi ò béèyàn kan ṣọ̀tá ẹni ejíire lè jí ń pa. Kò séèyàn kan tó ní kéèyàn kankan fi ẹ̀sìn tó ń ṣe sílẹ̀ bó ṣe lè wù kó mọ. Bọ̀ àwa Áfíríkà níbi tí ọ̀rọ̀ yìí dé lọ́wọ́lọ́wọ́ yìí àló yẹ ká fi ọgbọ́n sí i. Ariwo tí àwa ń pa nìyẹn. Nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ wípé oríṣiríṣi la máa ń gbé yẹ̀wò lórí irú nǹkan báyìí lórí kò ń ṣe wípé nínú wípé ẹ pín wa nìkan àti nínú ọpọlọ kó ní ìtúsílẹ̀ nínú ọpọlọ àti nínú ọkàn ká lè mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí òsì. Màá gbé nǹkan kan wá tó fi 100%, 120% tó fi jẹ́ irú nǹkan tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí.
ó ti wà ní ìkàlẹ̀ ń bí. Bọ̀ fún gbogbo àwọn nǹkan tí a máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ wípé kí ni reason tó dàbí wípé ọ̀rọ̀ yìí fi ká àwa tá a wà nílùú òyìnbó lára wípé àníṣe torí pé kí ni tí Nàìjíríà bá dà ó yẹ kí òyìnbó kan wá máa ṣiṣẹ́ ní under wa ni. Àwa kọ́ ló yẹ ká máa sá wá lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bọ̀ torí pé àìda ẹ̀ tí gbogbo wa dẹ̀ mọ̀ tá a gbọdọ̀ padà sẹ́yìn tá a kàn lè máa mẹ́nu bà ní òòrèkóòrè gbogbo wa la ti mọ̀ tún yàtọ̀ sósì. Mo kí ẹ̀yin ìyá mi ní bàbá mi ẹ̀yin tí ò sú tó jẹ́ wípé pẹ̀lú àdúrà pẹ̀lú omi ojú láti jọ wà lórí ẹ̀ wípé a ló ti di dandan sẹ́ẹ̀ lára ẹ̀ ni mo fẹ́ gbé wá ẹ̀ ẹ jẹ́ ká sáré lọ síbẹ̀. God bless you. In UK, 100%. Everyone's kind of quiet and by themselves. I feel like secondary school was a little bit easier, but now it's very hard to meet people. Yes, actually. Yeah, it is. I would say so. I'm German, and Germans are reserved. People are much more close off here. Like in Spain, people will come up to you and you just talk and become friends. Here, no. I would say it's definitely harder than other countries, bro. I'm from Spain, innit? When I'm walking past someone, it's normal to just say hi to them. Have you heard of an app called Azar? No, what is it? I'm actually going to tell you about this app called Azar, which is really great for helping you make friends. So they have a number of features. So, for example, you can go on live, you can see people's lives, you can go on live yourself and make friends and join a community. You can also go to they have this lounge. Well, so you're saying someone can be live and I can just join and start speaking to them? Yeah. If you're looking for new friends in UK, I would highly recommend downloading the Azar app. Now, ṣe gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yìí orí online ló ní ká tún ti lọ máa wá ọ̀rẹ́ online ẹ gbọ́ nǹkan tó ń sọ wípé nínú UK very very difficult láti ní ọ̀rẹ́ ó máa rí ẹlòmíì tó jẹ́ wípé nínú oṣù kan ó lè sọ ìgbà tó rí èèyàn yàtọ̀ sí wípé a wà lórí fóònù tí èèyàn wá sínú ilé ẹ̀ nínú oṣù kan yàtọ̀ sí wípé ó báyàn sọ̀rọ̀ lórí fóònù ẹlòmíì gan fídíò kọ̀ gan á wò wípé ṣáàyè gan tiẹ̀ wà. Ara ẹ̀ ní eléyìí bọ́dà mi àti sísá mi ìyá mi àti bàbá mi ẹni tó wà ní age 30 ẹni tó wà ní ìgbà tó age 30 máa look bí age 45 ẹni tó wà ní 45 á máa look bí 55 ẹni tó wà ní 55 á máa look bí 65 kí ló fà á? Isolation. Lóòótọ́ o lọ bí iṣẹ́ o lè ṣí fridge ẹ o lè mú nǹkan tó wù ẹ́ ńbẹ̀ but lack of so many things nípa wípé àti irú ayé irú ìgbádùn táwọn tó wà ní Nàìjíríà nílẹ̀ Yorùbá tó ń jẹ irú àwọn ìgbádùn o jí làárọ̀ nsìn kò sí bó ṣe lè jẹ́ bí neighbor ẹ̀ ò kí ẹ ẹni tó ń lọ wájú ẹni tó ń lọ one way or the other tó bá jẹ́ weekend ni o máa ríbi láti gbà lọ ẹlòmíì ò miss any weekend láti má lọ sí party bó o bá tiẹ̀ wá lọ sí party gan àwọn èèyàn máa wá kí ẹ bí ìwọ tó wá lọ sí party wàá tún láwọn èèyàn tó wá ní ó ti pé jẹ́ mẹ́ta tí mo ti lọ kí lágbádá jẹ́ ìyọjú sí brother and sister mi. Owó èkó ló ń gbé bẹ́ẹ̀ náà lówó ìlú òyìnbó ló ń gbé òun ló fà á tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà lóyìnbó ọmọ ọ̀dọ̀ náà jẹ́ fáwọn tó wà ní Nàìjíríà because ìgbà tí ò da ẹni tí ó rán lọ sí school tó jáde ní school tí ò ríṣẹ́ gidi tó jẹ́ pé òun náà manage ó ti tásìkò tó fẹ́ marry òun náà máa marry now ó tún wá marry ọmọ yẹn tún wá wà nínú ẹ̀ the same thing náà òun lọmọ náà tún wà ọmọ tó rán lọ tó wà nílùú òyìnbó yẹn tó rán lọ sí yunifásitì ọmọ ẹ̀ yẹn gan ìwọ ó tún ti padà rán ní school torí owó tí ọkọ àti ìyàwó ń gbà gan kò tiẹ̀ tó wọn gan débi wípé wọ́n tún fẹ́ ní 100% láti fi bọ́ ọmọ. Ìyẹn lẹ máa rí wípé ó mú aráàlú òyìnbó lára torí wípé kí ni Ọlọ́run fi wá ṣe ilẹ̀kùn tó ṣí sínú tó ṣí síta. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ ẹ̀ṣẹ̀ wọ orí ìkànnì wa mi ò nígbà yín lákòókò ọ̀gbọ́n ó ní nǹkan kan tá a máa ń ṣe nígbà ẹ bá wa tẹ like ẹ bá wa share kẹ̀dẹ̀ wá fi comment sílẹ̀ báwo ló ṣe rí lọ́dọ̀ títí tàbí àti ẹ̀mọ́ nǹkan tí à ń sọ yìí. Now ẹ jẹ́ ká tẹ̀síwájú. ẹ wo orí ibẹ̀ yẹn ẹ wo etí ìgbèyàn bí ẹran
ẹran gan lè fún ìjẹ̀bẹ̀ wo bọ́ ìfún ìjẹ̀ ó forí gbá irin kò forí gbá irin kàn lè fún ìdí ẹran bẹ́ẹ̀ yẹn lọ kí la fẹ́ ṣe ìyá àti bàbá mi ibi tí wọ́n lé áfíríkà dé nìyẹn ẹni tó rí bá yọ ó dilé ìwọ tó rí bá jàjà escape kó máa ṣọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni ìyẹn ni wípé ìwọ tó bá rí físà gbà tó bá gba ọ̀nà tó tọ́ ẹ wo gbogbo àwọn ọmọkùnrin tó yẹ kó jẹ́ wípé àwọn ìkan gbòógì ló yẹ kó máa jẹ́ láàrin ẹbí ẹ wo bí life ṣe rí ilé ti tó lọ brother my sister mi àwọn videos kan wà ń bíbá ẹ má kánjú rárá ẹ̀yin tẹ́ bá wọn bá ṣe ń ṣètò wa ẹ mọ̀ pé preamble àfẹlẹ yìí ṣe exercise là ń ṣe lọ́wọ́ ẹ jẹ́ ká sáré play lè tán. pátápátá ní gbogbo wọn. irú àwọn eléyìí sọ yìí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn máa manage láti dé lo òyìnbó at the end of the day wọ́n máa wá send owó sílé tàbọ̀ tún máa ṣe àwọn nǹkan aburú sí wọn bóyá nǹkan tó bá ṣe sí nàìjíríà kán má lè padà wá bá ń lé tàbí kán máa gbé nílùú òyìnbó ṣebí torí pé kò dáa ni àní bìrìtìkó mélòó ló ń travel káàkiri bóyá 2% ní bìrìtìkó tó máa lóun fẹ́ travel kúrò nínú bìrìtìkó bẹ́ẹ̀ náà lọmọ amẹ́ríkà náà nìyẹn bẹ́ẹ̀ náà lọmọ jamani bẹ́ẹ̀ náà lọmọ france bóyá yẹ kó rí fáwọn àgọgọ nìyẹn brọdà mi àmọ̀gbà tó máa jẹ́ bọ̀ ó ti di dandan mo mọ̀ wípé ọlọ́run tó láyé tó lọ́run àti ẹlẹ́dàá àwọn tó tún máa dé àwọn generation mi àwọn ipá àwọn kan dúró àwọn kan sọ̀rọ̀ sókè wípé ó wá pọ́síbù o kó wá jẹ́ nígbà tí wà yìí nìyẹn torí kò sí tó bá sọ wájú wọn sọ èyí náà ọlọ́run nìkan ló mọ nǹkan tẹ̀dá ò mọ̀ bọ̀ kó tí ẹ̀ wù wá kó di ọ̀la ó wù wá kó jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ yìí bọ̀ àkọọ́lẹ̀ lórí ẹ̀dá lórí ìrìn àjò kò ní tàsé. gbogbo àwọn eléyìí la sọ pé a tán pẹ̀lú ọ tọmọ ọmọ kí ló ń porúkọ ẹ̀ tí àwọn christian ìkọ̀ọ̀kan lára àwọn christian tó bá máa sọ á ní Israel làwọn ti wá Israel làwọn ti tàn wá ọmọ kìnnìkan làwọn tí mùsùlùmí náà bá máa sọ àwọn mùsùlùmí nàìjíríà rí pé àlùbọ́sà àti kìnnìkan ní Arab the almost the same thing náà ni Odùduwà Arab ló ti rọ̀ wá àwọn náà lè fẹ́ wá lójú yìí o àwọn náà ń ṣe wá bọ́ọ̀ ṣe lè ṣe ológbò inú ilé wọn yìí o àwọn náà ń ṣe wá báyìí o. now ẹ jẹ́ ká wá lọ. àti mò ń sọ̀rọ̀ nípa bí èèyàn bá fẹ́ jíyàn àbí kókó ọjà pé kò fi ọrùn ẹ̀ lẹ̀. irú eléyìí tí mo tún fẹ́ gbé wá yìí kí ni mo fẹ́ sọ sí ni wípé àwọn tó ń jẹ́ àfàwọ̀ àwọn tó jẹ́ pastors wa àwọn nǹkan tó yẹ kán bá wa mójútó àwọn nǹkan tó yẹ kán wá pariwo ẹ wo nǹkan tó ń gbé sọ́wọ́ ẹ wo nǹkan tí àwọn tó ń bá wa manage. kò dù ẹnu pé kò gbà kó o fi ẹ̀jẹ̀ kó o fẹ̀jẹ̀ pa àwọn lórí ẹ̀jẹ̀ tó lọ gbé sínú gbáwá tí bá ṣe pé èèyàn ọmọ kọ́mọ tí wọ́n tẹ̀ ń jẹ́ kọ́mọ lu mọ́ríkàsì ní pọ́npọ́ ṣe bẹ́ẹ̀ yìí lẹ́ ń ṣe 419 káàkiri ṣé kàdámà ṣé kàdámà wọ́n ṣe 419 ni ṣé mùdírù mọ́ríkàsì ṣe 419 ni ṣé wọ́n ń gbá yẹn ni ṣe bẹ́ẹ̀ yìí lẹ́ gbá yẹn kiri lẹ́ fi jẹ́ kọ́ máa fi sọ mọ́ríkàsì lẹ́nu ìjọ yẹn mo mọ̀ pé wòlíì ọlọ́run ní Sheikh Habibullah wallahi wòlíì ọlọ́run tó yẹnyẹn mo wà lórí àdúrà ńjọ́ náà ni mo ń ṣàdúrà fún wọn sajidan mo wà lórí ìforíkalẹ̀ lásìkò tí wọ́n wà lórí ààrẹ wọ́n dẹ̀ jọ́ sí mi níbi tí mo ti ń ṣàdúrà wọ́n dẹ̀ gbá mi lẹ́yìn báyìí wọ́n dẹ̀ fà mí sókè wọ́n fà mí mọ́ra wọ́n sì gbá mi lẹ́yìn pé ó kú iṣẹ́ wọ́n dẹ̀ lọ. pé ìjẹ́ yìí lè fara mọ́ kẹ́nìkan gbé bàbá yín sórí àtẹ kó bu kẹ́ wọ́n jà. wọ́n lásán àtáàkì Ìlọrin ó sì àtáàkì Sheikh Adam àmọ́ nítorí pé orúkọ Sheikh Adam ti wà ń bẹ́ẹ̀
làwọn ará Ìlọrin bá ẹni àwọn afẹ́kànfẹ́kàn lábùkù tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pójú ayé la fi fẹ́ àfẹ́ dénú tóun ìwọ wá wò ní ìsìn ọmọ bàbá Lágége tó ń wá dúró pé mi ì sọmọ àlè ẹni bú mi kò dùn mí àmọ́ ẹ mọ̀ bú bàbá mi báwo ni ìbá ṣe dáa tó kó já sí pé gbogbo àwọn àfáà tí wọ́n ń jáde níwò yìí ni wọ́n jáde lé ọmọ lásán yẹn lórí kí wọ́n máa bá wí pé wàhálà ló fẹ́ dálẹ̀ yìí ẹnu rẹ̀ ò gbà láti sọ̀rọ̀ sí Sheikh Adam ẹnu rẹ̀ ò gbà láti sọ̀rọ̀ sílùú Ìlọrin. Nàìjíríà dọ́là tí ń wálẹ̀ ráìsì ò wálẹ̀ o ráìsì ò. kí ni mo fẹ́ sọ nínú eléyìí tí mo gbé wá tí mo gbé kúrò ṣe gbọ́ nǹkan tí ẹni yìí tó ń sọ ń sìn ṣe gbọ́ nǹkan táwọn afáwa tó ń sọ lórí gbọ̀ngbúra wọn ń jà kákàkiri ráìsì lọ sókè everything wọn ń pa àwọn èèyàn nílọrin tó ń sọ yìí gan àwọn Fúlàní ń pa àwọn ènìyàn ọmọ Yorùbá àwa rí nǹkan kan ká tiẹ̀ mọ̀ wípé ààfin Ìlọrin Fúlàní ni wọ́n ká má rí wọn lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n bọ̀ nǹkan tí ò kan ọmọ Yorùbá nǹkan tí ò kàn wá ẹ wo bọ́n ṣe ń ṣe àwọn èèyàn gbogbo àwọn ìlú tó ń sọ yẹn mo ṣe program kan kó tó di ipò kan eléyìí ṣe níbi tán ti ń pín oúnjẹ torí pé o ti jẹ́ aláwọ̀ dúdú yẹn a ṣáà ń ṣe attachment yẹn ṣá by one way or the other wípé a ṣáà fẹ́ bá wọn tán a ṣáà fẹ́ bá wọn tán wọ́n ní ká tún ti wá ṣe ẹ sọ wípé ẹ̀ṣẹ̀ wà ńbẹ̀ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tárákùnrin yìí sọ. wálẹ̀ dọ́là dẹ̀ ti ń wálẹ̀ dọ́là is now 1,300 naira ráìsì dẹ̀ sì wà ní 83,000 85,000 naira òróró wálẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ nípo wálẹ̀ gbogbo nǹkan tẹ́nu ń jẹ tẹ́nu mú kò wálẹ̀ ìgbà tí dọ́là dẹ̀ ń lọ sókè à ń pariwo wípé dọ́là ṣiṣẹ́ lórí ọsàn ṣe rántí ó ṣiṣẹ́ lórí àlùbọ́sà ó ṣiṣẹ́ lórí kán ó ṣiṣẹ́ lórí álọ́mù orí àlùbọ́sà orí omi náà di èlò náírà omi nísìn méjì 50 naira ẹ̀rùn ẹlòmíì gan tẹ̀ ń ta pure water ẹyọ kan 50 naira bọ̀ dọ́là tí wá ń wálẹ̀ nísìn ṣé kò yẹ kó ń jẹ wálẹ̀ ẹ dá mi lóhùn ṣé kò yẹ kí nǹkan wálẹ̀ kò yẹ kọ́sàn wálẹ̀ kò yẹ kí pure water wálẹ̀ kò yẹ kí ráìsì wálẹ̀ kò yẹ kóròró wálẹ̀ kò yẹ képo wálẹ̀ gbogbo ẹ̀ náà à ń pariwo ìjọba ṣé ìjọba tún wà nílé bá ìjọba ló tún wá mú rìmọ́tù náà pọ́ọ̀sì prices ìjó kan náà ó lè ojú kòkòrò tí ló ń ba ayé wa jẹ́ Nàìjíríà ó lè ọ̀bí ó lè òṣì ó lè mo fẹ́ ní gbogbo ayé ló ń ba ayé wa jẹ́ ó ní òjá jẹ́yàn ní òjá tó àwọn ìlú mi ọwá ní wọn ọ̀já wa Mẹ́dínà wọn ọ̀já wa Mẹ́kà Wàsíù Àyìndé ìgbà tó jó ojú kòkòrò ẹlòmíì náà débẹ̀ àná òun lọ ṣiṣẹ́ Ọlọ́run jàlábí àlámàrà kiri tó ṣìpù kó lè wá tà lówó tó wọ́n Nàìjíríà ó lè níwá ó nìyẹn nísìn à ń pariwo dọ́là ló jẹ́ kí nǹkan wọn olóṣì ọ̀pọ̀ wa akó afirajà jọ sínú store bí kí gbogbo ayé yẹn kó jẹ́ tiwa ni ajá ni ẹlòmíì bó ṣe gbowó gúrúmì ló gbà lápò bó ṣe gbà ní fair money náà gbà ní rẹ money òun náà lọ gbà ní bolúwadúró cooperative wọ́n fi jájà jọ síbẹ̀ ọ ní kó tó di pé kí ni àsìkò táwọn nílé ọmọ àkọ́lé ọmọ ara mọ́tò ṣé bẹ́ẹ̀ fẹ́ sẹ́ndì ọmọ lamẹ́ríkà dọ́là ti wá wálẹ̀ nísìn ọjà ní ṣọ́ọ̀bù yín ò lè wálẹ̀ àbí dọ́là ti ń wálẹ̀ nísìn gbogbo òṣì tá à ń kó bá kò ó nìyẹn kò wálẹ̀ ṣé bí wọ́n ní dọ́là ló jẹ́ kí mọ́rúwá wọ 2.5 million naira dọ́là dẹ̀ ti di kíní sìn ó ṣàyẹ kárí distance kárí pa kíní ti yàtọ̀ kò lè yàtọ̀ àti kójọ àti gbélé ọmọ ọlọ́mọ lórí àsìkò tá a fẹ́ mèkì ẹ̀ nílé ẹ wò ẹlòmíì torí umura ó increase owó mọ́rúwá ọlọ́nṣe àti umura àti umutu wọ́n ní kẹ́ máa wà kò sí wàhálà ẹjọ́ kò sí lè yín kájọ máa jẹ ẹnu ẹ̀ nájọ wà yẹn ọ̀run yabọ̀ ní kì í sọ̀rọ̀ èèyàn kan à ń pariwo pé ìjọba ò dá ṣáwọn aráàlú gan sun wọn gbogbo wa akówójọ à ń rí à ń kó mọ́tò 20 à ń kó 30 jọ sínú ọgbà kò sí wàhálà ṣe bówó náà lé sáfíìsì mọ́tò náà àkójọ àròwó sáfíìsì ẹ̀ ṣọ́ọ̀bù láti ló ti empty yẹn àròwó sáfíìsì ara wa débi kinní kan tó bá kọ̀ sọ fẹ́ lómi pò máa ra paracetamol ó máa mí kan lẹ̀ Jésù wo ẹnu ẹ̀ náà wà yẹn dọ́là ń wálẹ̀ à ń pariwo pé dọ́là tó wọn ló jẹ́ kí nǹkan wọn dọ́là dẹ̀ ti ń wálẹ̀ ṣé bó ṣàyẹ kárí yàtọ̀ pé lóòótọ́ kìíní ti ń wálẹ̀ ibi tó ń gbé 400 naira ládùúgbò mi 400 naira lọ sí ń gbé ráìsì tá ń ra lé 80,000 85,000 ó náà ṣì ń rà táwa ní ogun ayé wa tá ń pariwo ìjọba nísìnyí ìjọba yí wálẹ̀ ọ̀n yí Ọlọ́run wá tẹ̀ wá máa wọ 1,000 kò ní yàtọ̀ gbogbo yín náà máa lálẹ́ pé bí kò bá ṣe pariwo ìjọba náà máa pariwo gbogbo ẹ̀yàn olówó òlu látòrí Dangote bàbá àbókí ẹ̀ gbogbo yín náà máa ṣépè fún ní kankan nítorí ó yẹ kí nǹkan yàtọ̀ ó yẹ kárí yàtọ̀ pé nǹkan ti ń wálẹ̀ nǹkan ò wálẹ̀ kéèyàn fẹ́ bí gbàwẹ̀ kó tún fẹ́ bí sínú odindi balẹ̀lẹ̀ kó máa yan hàn láago kan òru kí ló fà ebi ń lu olúkúlùkù mọ́lẹ̀ kò sí wàhálà ẹ má wọrí ìgbà tí dọ́là yẹn bá wá wálẹ̀ àwa tá à ní interest dọ́là àwọn tí ò fi dọ́là jẹun tẹ́lẹ̀ ń fayé ni lára gbogbo wọn kó bọ̀ wọn kàdà wọn wọnú ilé yín bọ́ ṣe ń ṣá ṣọ́ọ̀bù wọn máa ṣánu ilé.
aláàlọ́rin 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 aláàlọ́rin. Gbogbo wàhálà tí ṣẹlẹ̀ ní Yorùbá àwọn là ń dalẹ̀. Gbogbo wàhálà tí ṣẹlẹ̀ ní Yorùbá àwọn là ń dalẹ̀. Ẹ̀yin eléyìí ikú ẹ̀yin eléyìí ikú. Kò sọ pé ẹni wá ṣe aláàlọ́rin aláàlọ́rin yìí sì kìlọ̀ fún yìí ẹ mọ́ bàjẹ́. Gbogbo wàhálà tí ṣẹlẹ̀ ní Yorùbá àwọn là ń dalẹ̀. Tá a bá ṣe dáadáa pẹ̀lú ara wa ní gbogbo tí ń ṣe wọ́n lè Yorùbá lọ́tàn. Ṣẹ́gbọ́n gbogbo ogun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yẹn ó máa tán. Irú àwọn àáfàá tán gbé píkṣọ̀ wọn síwájú táwọn wò yìí ẹ jẹ́ kí n gbé síta dáadáa. Irú àwọn àáfàá yìí kó jẹ́ wípé àwọn àáfàá ńlá tó jẹ́ wípé tó bá sọ̀rọ̀ ó ń gbọ́ ní everywhere, kó jẹ́ àwọn náà ń sọ irú nǹkan tí the other guy yẹn tó ń sọ. Owó ti wálẹ̀, ebi ṣì ń pa àwọn èèyàn rí ọmọ rán lọ sílé ìwé torí pọ̀ tẹ̀ rówó jẹun gan. Ibi tó yẹ kán wọ mọ́tò lọ gan, ó ń fi ẹsẹ̀ ní láti Kòòdú dé bóyá Gòlòtò or whatever, dé àárín méjì tán ẹ̀ṣẹ̀ máa fi wá mú mọ́tò. Ṣé tó wá jẹ́ pé irú àwọn ẹni kí ná fi ń sọ wípé káwọn èèyàn wá ṣe ẹ̀sìn yẹn? Kí ná fi ń sọ, especially our generation ìsìnyí. Ṣé rí wípé àáfàá tó sọ̀rọ̀ yìí òótọ́ ọ̀rọ̀ ló sọ? Ẹ jẹ́ ká tẹ̀síwájú láì má gbára wa lákòókò. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí brọ́dà yìí sọ. Gbogbo fídíò, gbogbo ọ́díò tí wọ́n ṣe síra wọn, gbogbo calls, I have evidences, both audio and messages lè tí wọ́n send. Àmọ́ kankan mo kàn fẹ́ ká understand. Ṣé ẹ̀ṣẹ̀ ni kí á gbìyànjú láti fẹ́ la àwọn èèyàn wa lójú? Ṣé mo yọ ọdún tí ìran Yorùbá fi wà nínú oko ẹrú? Wọ́n ń ka àwọn stories kan mọ́júmọ́ láàárọ̀ yìí nípa àwọn ìrìnàjò tí à ń ṣe, èyí tí a pè ní ìrìnàjò àrèmábọ̀. A wà ní ìlú kan lọ́wọ́lọ́wọ́ báyìí tí a ní dárúkọ sórí afẹ́fẹ́. Ìlú yìí, mo dé ìlú yìí, omi dẹ̀ ń bọ́ lójú mi nígbà tí mo rí àwọn nǹkan kan nípa tí àwọn bàbá wa tí wọ́n ti fojú rí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ṣé ẹ̀ṣẹ̀ wa ní tá a bá ṣàgbéjáde àwọn ìtàn yìí? Ṣé ẹ̀ṣẹ̀ ní tá a bá ṣe àyìn tá a bá yán àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ nípa ẹ̀sìn àti àṣà? Mo béèrè question kan, mo ní ẹ lọ wo videos mi láti òkè délẹ̀ láti ìgbà tí mo ti ṣiṣẹ́ discovery yìí tí mo ti ń ṣàlàyé nípa ọ̀rọ̀ yìí. Ẹ lọ wo videos mi láti ìbẹ̀rẹ̀ débi tó dúdú. Ibo níbẹ̀ ni mo ti condemn pé Islam kì í ṣe religion? Níbo ni mo ti sọ pé Christianity kò kì í ṣe religion? Ẹ lè rí ibi tí mo ti sọ pé ìṣẹ̀ṣe gan religion ni, because ìṣẹ̀ṣe ò kì í ṣe religion. Yeah. When you start learning and you tẹ bẹ̀rẹ̀ láti máa kọ́ ẹ̀kọ́ nípa àwọn nǹkan tó nù wá, ní ohun tí mò ń ṣàlàyé tó lè yé wa wípé ìṣẹ̀ṣe ò kì í ṣe ẹ̀sìn. Yeah, way of life. It is a total way of the Yorubas. Yeah. Kí Islam àti Christianity tó wọlé Yorùbá wá, we have been living in harmony, in love, in unity. Ìṣọ̀kan la fi ń gbé ìgbé ayé wa nílẹ̀ Yorùbá. Ìgbà tá a sì ń lo ìṣọ̀kan tá a wí, ohun gbogbo òun ni là ń lò ní pẹ̀lú ìdùnnú. Ọrọ̀ ajé wa ń lọ bó ṣe yẹ kó lọ, àwọn nǹkan oko wa ń jáde bó ṣe kí wọ́n jáde, àwọn èèyàn ń bá wa ṣòwò, kódà àwọn Europeans, àwọn Arabs, wọ́n wá ń bá wa ṣòwò níbi tí wọ́n rajà tajà. Nígbà tó yá ni wọ́n sọ doko ẹrú, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní mú àwọn èèyàn wa pa. Nínú ìrìn àjò tá à ń rìn tá a pè ní ìrìn àjò àrèmábọ̀, tá a máa bẹ̀rẹ̀ fún documentary ẹ̀ ní ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí, first episode nípa ẹ̀ ó máa jáde lọ́sẹ̀ tá a fẹ́ mú yìí. Ẹ máa gbọ́ àgbọ́yé, ẹ máa rí náà rí nǹkan tí àwọn baba ńlá baba wa, àwọn ancestors wa tí wọ́n go through, tí ojú wọn rí
ọmọ wo ni ó wà rírú ẹ̀, ọmọ wo ni ó gbọ́rú ẹ̀, ọmọ wo ni ó rí irú nǹkan tí wọ́n fi ojú àwọn bàbá ńlá bàbá òun rí tẹ́ ẹ sì rò wípé inú rẹ̀ ó mọ̀ dùn. àfọmọ àlè Yorùbá. ọmọ àlè nìkan ní ó rí irú ẹ̀ tí inú rẹ̀ ó dùn láyé. tí ó dẹ̀ lóòótọ́ tí ò ní lè sọ. ká wá rí irú ẹ̀ ká má lè sọ̀rọ̀ látàrí pé ká má bàa ṣe wá ń sùdá, ká má bàa ṣe kíní kan, gbogbo wa wá di ọjà wa ń bẹ̀rù, kálukú ò lè sọ̀rọ̀ mọ́. ìyá ọmọ ọpọmọ tiẹ̀ sáwọnú ilé, bàbá ọmọ ọpọmọ tiẹ̀ sáwọnú ilé, kò bójúmu. gbogbo mẹ́sẹ́jì tí mo rí. ìgbà tó ní fẹ́ jẹ́ kán ṣe nǹkan tán ṣe fún ta lọ́lọ́run, tó ní fẹ́ jẹ́ kán ṣe oníkálukú àpò ọmọ ìwọlé, tó dẹ̀ jẹ́ wípé way of life lọ ní ẹ mọ̀, ó lè máa ṣe anything tó bá wù kó máa ṣe, bọ̀ kò mọ̀ wípé nǹkan tó fi lébọ̀ àwa o ìran ọmọ Yorùbá o làwa ń sọ àtú akọ Áfíríkà jọba yìí sí wípé kò rí bẹ́ẹ̀. àwa mọ Elédùmarè, àwọn ìran wa, àwọn ancestors wa, wọ́n ń ṣe àdúà, wọ́n fi mọ nǹkan oríṣiríṣi, wọ́n ní especially àwa ẹ̀ṣẹ́rí àwa Ìjẹ̀bú, àwa náà ń pè ní a ní ohun tó yìnbó ní design ilé gan, wọ́n wá kọ ní Áfíríkà ní, wọ́n wá kọ ní ọ̀dọ̀ wa ní, bọ̀ irú àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, irú ẹ̀ ní gbogbo àwọn tó ń dìde yìí. ànírú ọmọ táwọn eléyìí bá máa bí, irú eléyìí sìn àwọn Muslim náà ń threaten láìvẹ̀. òun ló ṣe pariwo síta, mo kàn sáré forward ẹ̀ sí ẹ̀ kó má gbà wá lákòókò ni, torí pé ó jẹ́ mùsùlùmí kó tó di wípé ó ṣẹ̀ṣẹ̀ ń tojú bọ wípé kí ló sọnù lọ́wọ́ ìran Yorùbá. wọ́n tún ti ń wá eléyìí, wọ́n tún ṣe bọ́n ìfẹ́ kó nǹkan sí lọ́wọ́, bọ́n ṣe fún ta lọ́lọ́run. ẹ jẹ́ ká máa gbọ́ lọ. mo kí yín ipa kò bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ wa. bless you. sí gbogbo calls tí mo receive tẹ́ ẹ̀ ń dọdẹ mi, mo receive voice messages, voice notes, call. kòtò tá a gbẹ́lẹ̀ fún ẹ o ò lè bọ́m̀bẹ̀ wa àtàwọn ẹbí ẹ kíní kan ẹ rọra o, kí sọ̀rọ̀ kó rántí gbọ́rọ̀ o. gbogbo ẹ̀yin jẹ́ threatening life mi pátá tọ̀ bá yín fà o, bá yín pariwo, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹni tí Ọlọ́run ò pa, ẹ̀dá àlàyé kan ò lè pa. tí n bá kú lónìí, Ọlọ́run ọba ló pa mí, kì í ṣe èèyàn. ìyẹn ò dẹ̀ lè stop mi láti máa sọ̀rọ̀. èyí tó bá yẹ ká sọ á sọ, èyí tó bá yẹ ká la àwọn èèyàn lójú á là á. I'm doing my own research, and I'm talking from my own research. tẹ bá rí pé kò bá yín lára mu, ọ̀rọ̀ tí mo ń sọ yẹn kì í ṣe bó ṣe rí nìyẹn, ẹ̀yin náà kọ́ máa tẹ́ sọ̀rọ̀ náà, wọ́n ní kò rí bẹ́ẹ̀, kẹ̀dẹ̀ mú pẹ̀lú proof títí yín náà. yeah, that's all. yeah, simple. wọ́n tẹ̀ wọ́n ń dọdẹ pé fẹ́ pa mí lórí kíni. nítorí ẹ̀sìn. ẹ fẹ́ lọ agbára torí pé àwọn tó wà lókè, torí pé the same brainwash tí wọ́n fi brainwash wọn náà brainwash gbogbo àwọn bàbá wa tó wà lókè. okay. The President of the Federal Republic of Nigeria is a Muslim. The Vice President of Nigeria is also a Muslim. Àwọn governors wa Muslim wà nù wọn, Christian wà nù wọn. So when have I ever condemned Islam? Mo ń pe gbogbo ẹ̀yin tẹ́ wà ní ètò ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Southwest lápapọ̀, torí messages tí mo receive, threat tí mo receive, voice note yẹn wà ní ọwọ́ mi, tó jẹ́ pé tí n bá sọ síta, voice note tí mo receive ó ní pé gbogbo àwọn mùsùlùmí Southwest, pé àwọn ìjọ mùsùlùmí kan ní Southwest and national gbogbo Nigeria generally, wọ́n ṣe sọ́nà nìyẹn. They are looking for me. Pé kòtò tán dẹ̀ gbẹ́lẹ̀ fún mi, èmi àtẹbí mi ò ní bọ́m̀bẹ̀ tí wọ́n bá bẹ̀rẹ̀ pẹ̀lú mi. Ọlọ́run máa jẹ́ kó bọ́. Mo ń pe gọ́vnà Ọ̀ṣun State, bàbá wa Senator Adémọ́lá Adélékè, gbogbo àwọn tó wà ká. láì má gbára wa lákòókò, a ti rí nǹkan tá a fẹ́ lò nínú nǹkan tí brọ́dà wa tó ń sọ yìí. àsìkò tá a wà yìí, àsìkò sọ̀rọ̀ sókè ni.
èyí táwa náà lè ṣe nínú ẹ̀ náà òun náà làwa náà ń ṣe yìí wípé it's not eléyìí ò kàn rọ wípé ọ̀rọ̀ eléyìí ò kàn rọ Yorùbá nation àwọn Yorùbá ń kó wa lọ sóko ẹrú náà ẹ má fi pa wá kan lẹ́nu mọ́ especially irú àwa yìí gbogbo ẹ̀ làwa ti ṣe kó tó wá di wípé ọ̀rọ̀ way of life wá dé ẹ jẹ́ ká jọ awakening everybody wà ń sìn awakening everybody láwa ń sìn ìyẹn ò ní kó fẹsẹ̀ sílẹ̀ ó lè mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì kó wá wọ ipò okay choose one so that we stop to be condemning our own ancestors that is it ẹ má jẹ́ kí n má lọ púpọ̀ jù ẹ jẹ́ kí n sáré gbé brọ́dà yìí wá kí ẹ lè mọ̀ pé Nàìjíríà nìkan kọ́ òkìká kó má bàa gbà wá lákòókò. Slave trade. Yes, sir. Yes, Okay. Without question. Now, the difference between the Arab slave trade and the European slave trade is the Arab slave trade never ended. The Arab slave trade is going on right now. And I would personally fault many African-American Sunni Orthodox Muslim leaders for hiding the Arab slave trade under the umbrella of their religion. One of the reasons I left the masjid, because I was raised Muslim, Sunni Orthodox Islam. One of the reasons I had to abdicate from the masjid is there was too much cultural imitation going on. I'm not an Arab, and black people didn't leave the white man's Christianity to go to the Arabs' Islam. Now, Muhammad ibn Abdullah was a blue, black, purple man, just like Jesus, son of Joseph and Mary. You understand? So we don't have to imitate Arabs. But when you don't know who you are, you automatically pick up somebody else's culture. And every religion was incubated in a culture. So Islam was incubated in Arab culture. Although the Arabs of that day were black men who evolved into pale and yellow, still we sucked up the culture more than the religion. And there's a hadith from the Prophet Muhammad who said, give them religion, don't take away their culture. Okay. Because he understood that my 23 years of being a prophet cannot compare to 200,000+ years of African culture. Oh, yeah. Muhammad was only with you 23 years. Jesus was with you 3. So I'm going to throw out hundreds of thousands of years of African culture for 3 years of Jesus and 23 years of Muhammad. I got to be insane. And my problem with the Muslim brothers and sisters who I love, I'll still go to the masjid and pray. I love them. But I cannot tolerate the Arab cultural imitation. Okay? There's no such... Just like me as well. Àwọn ọmọ mi ṣì ń gbààwẹ̀. Àwọn ọmọ mi ṣì ń gbààwẹ̀. Mo lọ́mọ tó ń lò jab. Mo ní àwọn ọmọ tó jẹ́ pé wákàtí 5 wọn ò pa jẹ. Tí wọ́n bá wà níbi tí wọ́n ti lè kí wọn mọ̀. Because that is me as well tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo dẹ̀ láti support wọn. Àwọn náà dẹ̀ láti support mi láti jẹ́ kí n ṣe nǹkan tó bá make me happy. Bóyá yẹ kí life ṣe rí nìyẹn. Mo ìpè kan lé ní báwo ni ṣó ti bẹ̀rẹ̀ àwẹ̀ torí mo rí pé olóògbà for bíi 3 days. Ó dẹ̀ fún mi ní reason. Èyí tó bá lọ ṣe wọ́n lọ fún tàràwí màá pè wọ́n ò tí wọlé ṣó wà okay. Àwọn ò lọ tàràwí lénìí ni kí ló ṣẹlẹ̀? That is because life wọn ni. Wọ́n ń ṣọmọ 18, wọ́n ń ṣọmọ under 18 years mọ́. Èmi dẹ̀ ni mo mọ̀ wípé mo ìrànlọ́wọ́ yẹn Ọlọ́run lò mí fún ìrànlọ́wọ́ yẹn. Báwo ni mo wá fẹ́ tó bá wá jẹ́ pé àwọn sọ pé okay àwọn tó fẹ́ wo nǹkan mi it's left to them. Bóyá oníkadò tara wọn. But àwọn Áfíríkà àárín yẹn. Ìyẹn la sọ wípé humanity gangan òun ló yẹ kọ́kọ́ jọ wá lójú. Ìjọ́mọ ènìyàn pẹ̀lú nǹkan tó ní kálukú bá ń ṣe kí inú wa dùn ká support ara wa. Èèyàn ọkàn ò ní kéèyàn kan fi anything sílẹ̀. But ẹ jẹ́ ká mọ̀ kí ni ìdí tán fi bà tiwa jẹ́ that's all. Tó bá dẹ̀ wá jẹ́ pé ìtàn wá fún wa yẹn ó wá tiwa títún wá ṣe ẹ ṣáà rí fídíò tí mo kọ́kọ́ show. Ẹ máa rí wípé Yorùbá máa wà nínú àwọn ọmọ tó ń jù bí ìgbà tó ń kó mi mọ̀ nǹkan tí mo lè fi describe. Yorùbá máa wà ń bẹ̀, Hausa máa wà ń bẹ̀, Igbo máa wà ń bẹ̀, gbogbo Africans ló máa wà nínú gbogbo kinní yẹn.
ó yẹ kí religion kó ṣe nǹkan tó lámìlaka fún wa ní Áfíríkà. Òun lọ gbé nìyí sọ̀nà, òun ò mọ àwọn tó ń lọ, òun yìí máa ń ṣeré lọ bẹ̀, òun láwọn ọ̀rẹ́ tó wà bẹ̀. Bó yẹ kó rí nìyẹn because ó mọ òótọ́ ọ̀rọ̀, ó dẹ̀ rí pé òótọ́ ọ̀rọ̀ tóun mọ̀ yìí kóun dúró ti òtítọ́ ọ̀rọ̀ òun. That's life. Thing is Muslim food. Show me Muslim food in the Quran. The Quran does not mention anything about no Muslim food. That's Arab food. See? And you're taking Arab culture and you're putting it in your religion and you're making it divine. And that's why I agree with Dr. Yusuf bin Yakinen, Garveyite scholar, ancestor now, grandmaster teacher, when he said, religion is the deification of culture. Religion is the deification of culture. When Leonardo da Vinci painted The Last Supper in 1482, 10 years before Columbus, that white Jesus still with us now. Still in the black church now. That white Jesus, that pale-skinned, blue-eyed, blonde hair, deified white people in the minds of Africans. And has deified us so much that most black churches will never get rid of that white Jesus, even though they know Jesus wasn't white. I spoke in Fort Lauderdale a couple years ago. There was a fundraiser for the Marcus Garvey Technical School in Kingston, Jamaica. I believe it's in Kingston. But the Marcus Garvey Technical School of Jamaica had a fundraiser and I keynoted, right? I met a brother there from Jamaica. He said, Dr. Umar, let me tell you a story. True story. He said, I belong to a church in Jamaica that has a white Jesus. He said, I went out and got a black artist to paint the most beautiful black Christ you can ever see in your life. I told the pastor, we got a black Jesus now. You can get rid of that. And the black pastor in Jamaica told him that painting will never be hung in here. This is the Jesus that we will serve. When your enemy becomes your deity, when your deity and your enemy are one in the same and you are comfortable with that, you deserve to be a slave. Yeah. You deserve to be a slave. I will never worship God in the image of another people. In the No, ojú ti ń là, ẹ má blame àwọn èèyàn kankan wípé òpin ayé ti dé, òpin ayé kankan ò dé. Nǹkan tó ń kọ́ wa ẹ jẹ́ ká tiẹ̀ ọkọ̀ lọ sílé kí n tó gbé nǹkan tó ń kọ́ wa wá. Gbogbo ẹ̀yin tẹ̀ kí mi pé a kú ètò bẹ́ẹ̀ náà ni mò ń kí n pa kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá mi, Yorùbá mi, ẹ̀gbọ́n mi, ẹ̀tàbúrò mi, ẹ bá wa pín ètò yìí. Gbogbo wa náà á bá ẹ̀sìn kankan jà. Bọ́ a kàn fẹ́ a ní ìtúsílẹ̀ ọkàn ìtúsílẹ̀. Ibo ni Sunday Igboho ti ní ẹ̀ka lẹ wá lọ ṣiṣẹ́ ṣe? Sunday Igboho ìjọ oníṣẹ̀ṣe. Gbogbo wa ni mo sọ. Christian ni Sunday Igboho. Yorùbá nation tó dẹ̀ sọ pé àwọn àṣẹ Yorùbá nation wípé tabárò títọ́ ọ̀rọ̀ ńlẹ̀, tabá wá ní platform, tabá wá rí opportunity, tá lè fi máa sọ òtítọ́ ọ̀rọ̀ yẹn, ká máa ṣíra wa lọ́kàn. Mi ò rò pé bóyá ìkan ó yẹ kíkan dìkan lọ́wọ́. Àìṣe bí Yorùbá nation ló ń ṣe kìnnìkan. No! Ọ̀tọ̀ọ̀tọ̀ níbọ̀ ó papọ̀ mọ́ra wọn. Ó kó papọ̀ mọ́ra wọn. Sunday Igboho ní kẹ́nìbọ̀dì kó wá ṣe iṣẹ́ báwo. Mo máa ń sọ dáadáa, Sunday Igboho wọ́n fẹ́ràn nǹkan àwọn ancestors wọn. Wọ́n fẹ́ràn ewé àti egbò, but Christian ní Sunday Igboho. Torí àwọn bí àwọn àfà tàbáwọn pásítọ̀ àwọn náà ní káwọn kan fẹ̀ sí wọn sílẹ̀. Ṣé Sunday Igboho dá tẹ́ḿpìlì sílẹ̀ níbi tán ti ní kán wá máa bọ òrìṣà ni? Tàbí Sunday Igboho ṣé wá lè fẹ́ fi Sunday Igboho wé bàbá Gani Adams? Òun ò ṣáà fi tiẹ̀ bò. Chief Sunday Igboho náà dẹ̀ fi tiẹ̀ náà bò. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan yìí. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní Chief Sunday Igboho kì í ṣe oníṣẹ̀ṣe. Chief Sunday Igboho unlike orísun wọn ní ewé àti egbò. Christian ni bàbá Chief Sunday Igboho. Now, country where they know that just Christ don't the gala. Atta is a king that rules over a kingdom called a gala, and every man living in that kingdom tremble before this man, because in his prowess lies the destiny of any man living in that kingdom. Those are the days when the king rule with so much glory. Those are the days when the king rules as this earth realm as God. They determine a man's lifespan without any other verification. So this Atta decided to marry a second wife, and he invited his council of his elders, who helped him to perform all the traditional rites that warrant the girl to become his wife. And then they brought the girl down to Atta Palace. And in the night, Atta went to make love with his newly wedded wife.
And after making love with this girl, this lady looked at her eyeball to eyeball and asked Ata, Agotago, is Ata finished? Is this all about the Ata that everybody is venerating before? Is this the Ata that everybody trembled before in this Igala kingdom? And this becomes a great slap of shame to the dignitary Ata that everybody in that community trembles and revere as their God. And so Ata began to think the best way to make this lady to understand that there was more of an Ata than she saw that night. To cut the long story short, the Ata compelled his servants to dig 2 graves. And after they finished digging these 2 graves, 6 feet each, he invited both the father and the mother of that wife. And while he stood the wife in front of there, he buried the parents alive. And then he told the lady, this is to show you that there was more of an Ata than you saw that night. And then he took the wife inside and continued doing his thing as his king. And the lady continued bearing children for the Ata. And then the council of his elders asked him one day, they said, King, why did you choose to bury the parents of this lady and allow the lady who committed this atrocity against the king to live? And the king replied, it was not the girl's fault. The blame should be directed towards the parents who failed in their parental training to mentor this girl to know the prowess and the power of what Ata means. It is the parents of the girls, it is the fault of the girls' parents who have defaulted in their training or in their parental training to make this girl to become disciplined before the face of the existing king. It is the parents' fault. It is the indoctrination of the parents that uphold this girl not to understand the prowess and the power of what Ata can do. So the consequences of the girl's action befell on her parents. This was in exact similitude to make you to understand that the consequences of this thing you are defending today called Christianity is not your fault. That's why I don't fight you with my energy. I understand you. It is a lack of good parental guidance. Your parents failed you in giving you the right knowledge. So if there was anyone to be apportioned blame, the blame should be directed to your parents who has defaulted in their parental training to teach you that life did not start from Garden of Eden. Imagine a parent teaching you that a man built an ark that contained 5.6 million mammoth animals on this earth. It is a parental fault. They indoctrinated you wrongly. But a time must come when you as a man will break out of that chain. If you are born poor, it is not your fault. But if you die poor, it is your fault. So you have to, as a man, make up your mind to journey on the steep point of self-realization. To break over from that indoctrination of your parents, you will disappoint many. But then you will be guided, because tomorrow, if you don't break out of this chain that your parents introduced to you, you will pass it on to your parents. And then you start telling your parents that a man called Jesus from Europe came and died for your children, who is from Mongpo, or who is from Ogboka, or who is from Amagunzi. You begin to indoctrinate your parents that because of Apple, the whole world began to sin. The whole world began to suffer. You begin to indoctrinate your children that because a man eats a fruit of knowledge, that was why the man was cursed. You begin to indoctrinate your children that because a woman eats a fruit of knowledge, that was why the woman feels pain while she was delivering. You begin to inculcate all type of rubbish. At this point, it is no longer the fault of your child. It is the fault of your own parents who indoctrinated you, and you as a parent, it becomes your own fault who indoctrinates your own child. So us as a man, it is going to come to a point where we break away so that this delusion will stop in our own generation. They lied to our grandparents lied to our parents, and our parents lied to us. But then, as a man who you are, the lie is supposed to stop with you so that your children will not suffer the consequences of that pain that you are suffering. Have you not seen the consequences of those lies that were given unto us? Our parents told us that Jesus Christ heals sickness. But then when our parents becomes old at their old age, Jesus Christ don't heal them. You as the children begin to carry your parents to hospital. And now there is no longer hospital in the village. You start taking your parents to the Parkland hospital or another standard hospital where you pay millions of naira before your parents finally died. So their knowledge of healing failed your parents when they become aged, and you as the child, you suffer that consequences. It's time when you have to tell mama, calm down. When you get old and you become sick, you will no longer remember this Bible or this holy volume. You will now come in to carry you to a hospital where you will finish my money before you die. But if it's there in outside the country where they know that just Christ don't heal sickness, the government build free hospital, and people at your old age don't pay a dime to receive medical treatment. Mama, please, stop telling me that God protect people from accident. Remember that Mama Okeke's son died. It's not a testimony that I'm alive. What killed Mama Okeke's son will kill me tomorrow. Tell your parents that the consequences of their actions will inflict on you, and it will not be your own fault, but the fault of the parents who indoctrinate you. But the question is, what is the indoctrination you are going to give your child? What is the indoctrination you are going to give your child? You are still going to tell your child that just Christ give people job so that they can be comfortable in a village that have no factory, and at the end forced to travel outside in the country to go and carry a white man's sheet, while their own parents are seen in the village as Amos and witchcraft. Ata says it is not the fault of the lady
It is the fault of the parents who failed to give him parental indoctrination, parental training, parental implication of talking anyhow. Now, it is the fault of the parents. Tomorrow, you will become the parents, and it will become the fault of you if you fail to teach your own child the right path. What then is the right path? The right path is that there is no person who died for your children. There is no person who is coming to help your children. The children is the people who is going to engineer their own world, to create their own world to the standard that they want. That this their lives as God. And what makes man God is to create the life that they want, not trusting on any spirit to intervene. Tell them that there is no better life after death. Tell them that the best life on earth is explored on earth. And after death lies decay or reincarnation. Men don't die to go anywhere, heaven or hell. So that your children don't live in anticipation of a better world after tomorrow. Tell your children that this world is not going to come to an end. If you indoctrinate your children that rapture is coming, the children will no longer disperse the energy to build a better life that where their own children will live into. The children has been mentally crucified. Your parents has been lied to you, just like the parents of that girl failed to give the parental guidance to the girl to realize that you don't talk anyhow to attack and go free. So it is the fault of the parents, and the parents bears the pain. That's why most of our parents die miserably in the road accidents or when they become sick, because they failed to give us the right knowledge. The question now is, what knowledge are you passing to your own child so that your own child don't follow the same pathway towards which the mistake was done? They lied to your grandparents, your grandparents lied to your parents, and your parents lied to you. The question now is the lie going to stop with you, or the lie going to continue with you? Thank you. Náà láì wọ́n gbà lákòókò, ẹ jẹ́ ká sáré tẹ̀síwájú. Àwọn nǹkan tó ń gbé tí ò sí tó ń gbélé wa lọ́wọ́. Ẹ jẹ́ ká sáré. He said, you have been asking, the Lord appeared to me. He said, you have been asking to see my face. And I saw him face into face. And I was looking at the Lord as long as I can look. Into his face, where they say no man can see the face of God. I was looking straight into his face. And I was seeing all his beards, and I was seeing his face. And I was looking at this like, oh my Lord, he said, stop. Ẹ̀yin dẹ̀lẹ́ ní kò sẹ́ni tó rọ́lọ́run rí. Àwọn youth nowadays, àwọn youth tó tún máa bí generation tó ń bọ̀, ojú ti là ju gbogbo nǹkan tí ẹ rò pé. Bọ́bọ́ tí mo show lẹ́ẹ̀kan yẹn, ó ti fún wa ní gbogbo, ó ti cover gbogbo lecture yẹn tán. Ṣé ẹ rò pé bóyá bí sáwọn grandparent wa wà tẹ́ fi wọ́n sílẹ̀ sí, tí àwọn pastors yẹn tó fi wọ́n sílẹ̀, ṣé ẹ rò pé bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ sí? No way, no way. Ṣé rí nǹkan tí òyìnbó, ṣé rí nǹkan tó òyìnbó tóun ń kọ́ ọmọ tiẹ̀, ṣé rí nǹkan tí Áfíríkà tóun ń kọ́ ọmọ, torí nǹkan tọ́mọ ti ń rí ní ọwọ́ àwọn bàbá àti ìyá, òun náà ti ń practice ẹ̀. By the time tó wá máa tó 10 years nísìn, á lọ́lọ́run náà lè pohùn yàrá tó ti ń practice gbogbo àwọn àfohùnfọ̀ oríṣiríṣi àwọn you know àwọn grammar tó ń play lójú ẹ̀, òun ló ti bẹ̀rẹ̀ sí ní sọ. Ṣé rí ibi tí Áfíríkà, ṣé rí ibi tí àwa wà, bọ̀ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ó ti ń lọ sókè. Nàìjíríà nìkan kọ́, ilẹ̀ Yorùbá nìkan kọ́, oríṣiríṣi la máa gbé wá, kẹ́ lè mọ̀ wípé kò ń ṣe wípé ọ̀rọ̀ ìrìn àjò náà fẹ́ fi bàjẹ́. No, Ọlọ́run ló sọ wípé òun dé o, àti wípé òyìnbó náà dẹ̀ jẹ́rìí sí, because ọ̀rọ̀ ilé ayé, àwọn kan dúró de wípé ayé fẹ́ parẹ́. Fine, good, that is your own belief. Mi ò lè sọ wípé kó má rò bẹ́ẹ̀, bọ̀ ibi táwa ti ń ro nípa ayé máa parẹ́, òyìnbó ń ronú òyìnbó. In short, oh my God, àwọn tó ń gbé ìrònú yẹn wá fún ẹ ká máa ro ipa ayé fẹ́ parẹ́, àwọn ń ṣe nǹkan lọ lóríṣiríṣi, tó tiẹ̀ jẹ́ pé tó bá béèrè lọ́wọ́ wọn á béèrè pé are you okay, ṣó wà okay ṣá. Gbogbo nǹkan táwọn gbé sọ́wọ́ yìí, àwọn ò gba gbogbo yẹn gbọ́ mú. Now, gbogbo tó rí onílọ́wọ́ máa ń bọ̀, tó a bá mú a ò ní jèrè ọmọ rẹ. Èmi ọ̀bẹ. Imagine, ẹ wo báwo àwọn generation sì ti yàtọ̀ sí gbogbo rubbish yìí mẹ́. Kó má ṣépè wípé o tún ní gut, wípé tó o bá mú gbogbo nǹkan tó bá ní wá, who are you? Ta ni ẹ́?
tí ò bá jẹ́ ibi ìlú tó ti bàjẹ́ ìlú tí ò dá rárá ó yẹ kó arrest ẹ̀ nínú, ó yẹ kéèyàn kan lè faṣọ ọmọ ya lára wípé o tún sọ pé wọ́n kì í ṣàdúrà ó máa ṣe pé oh my God gbogbo tó rí onílọ́wọ́ máa mú bọ̀ tó a bá mú a ò ní jèrè ọmọ rẹ. Èmi ọ̀bẹ yàn èmi ẹ̀bẹ̀yàn èmi ṣépè fún yàn. Ó wà nábì. Ìwọ ọ̀jẹ̀ kí Mùsùlùmí ó ní lárí nù. Ní tí òjì ẹrú náà lọ́nà. Ní tí òjì ẹrú àárín pàlọ́pọ̀. Tọ́ ẹ káàbọ̀ padà sórí ìkànnì Rotimi Daniels Talk Show. Àgbàrá òní lóhun òní léwó onílé ni òní gbà. Lóòótọ́ àṣìráwọn òbí tó ń tẹrí ọmọ wọn ba lórí àwọn àáfàá káàkiri àtàwọn pásítọ̀ káàkiri. Ṣùgbọ́n àwa tá a sì jẹ́ bí ọ̀dọ́ tí ojú wa ti là tá a ti rí wípé ọ̀rọ̀ ẹ̀sìn méjèèjì yìí bí ìgbà tá a bá ní ìmúnisìn nítorí ẹ mọ̀ wò lọ́nà méjèèjì wípé gbangba ni wípé kí àwọn kéréje kọ̀ọ̀kan sọ pé àwọn ní ìmọ̀ ẹ̀sìn yìí kí wọ́n sì mọ gba owó lọ́wọ́ àwọn èèyàn káwọn èèyàn mọ̀ ṣe ráńkàdédè fún wọn kí àwọn tó wá kù lọ́pọ̀lọpọ̀ èèyàn orí gbígbó orí tútù kan lọ mọ̀ ṣe oríṣiríṣi iṣẹ́ kan mọ̀ kówó yẹn wá ṣùgbọ́n inú mi tún dùn wípé ìdí kan ṣoṣo ló lè mú kí bàbá olórí burúkú èèyàn rádaràda yìí kó mọ̀ ṣe é pè pé àwọn èèyàn ò ní jèrè ọmọ wọn tí wọn ò bá kó gbogbo owó ọwọ́ wọn wá ìdí kan yẹn ni wípé àwọn èèyàn ti ń bọ́ lọ́wọ́ wọn ṣùgbọ́n àlè ti torí pé àwọn èèyàn ti ń bọ́ ká wá dákẹ́ torí wípé ẹ̀yin Yorùbá lẹ lọ́lẹ́bọ̀ lẹ ní ojú àfọ́ ọ̀fọ́ tán ìjà ló ń dálẹ̀ ó ti yájú tá a bá ní pé torí pé àwọn èèyàn kankan ti bọ́ pé ká wá lọ jókòó ká lọ sinmi ní ìtọ́já sí wípé èmi gẹ́gẹ́ bí ẹnìkan Rotimi Daniels sí yàrá koko lójú ọlọ́rọ̀ tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ọlọ́rọ̀ fẹ́ ṣe èmi iṣẹ́ bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú wọn ni níjọ́ kìíní àná mo gbé fọ́nrán kan jáde wípé mi ì bá wọn ṣe ẹ̀sìn onígbàgbọ́ mọ́ torí wípé nǹkan tó ń pè ní àròlúwa nǹkan tó ń pè ní ikú àrùn ọ̀fọ̀ ìbànújẹ́ ni ìmúnisìn ìmúnidè ni mo rí àwọn kọ́mẹ̀ntì kọ̀ọ̀kan tí àwọn kan fi síbẹ̀ wípé a kí yín káàbọ̀ sínú ẹ̀sìn àlàáfíà sínú ẹ̀sìn mùsùlùmí mo mọ èsì tí mo fi dá wọn lóhùn màá tún dá wọn lóhùn nínú eléyìí tí mo ń ṣe pé ká ní kì í ṣe pé afọ́fúngbẹ́mu nìyí mo ń sọ fún yín pé mò ń kúrò nínú ayanran yìí tí ń ṣe ìgbàgbọ́ ẹ̀yin wèrè afọ́fúngbẹ́mu kọ̀ọ̀kan ní pé kí n máa bọ̀ nínú iná jumping from frying pan to fire èwo lè wo nínú ẹ̀sìn méjèèjì torí pé tó bá kàwé tó ka ọgbọ́n ọpọlọ tó jẹ́ ọmọ ilẹ̀ aláwọ̀ dúdú tí orí ẹ̀ pé a mọ̀ wípé ìlànà àwọn baba ńlá wa yìí tí ń ṣe ìfẹ́ ní ìpíríìtì ìṣẹ̀ṣẹ̀ ń sìn yìí o yìí tí ń ṣe ìfẹ́ ọmọlàkejì ohun gangan la àbá kọ́kọ́ mú gbọ́ ìwọ bàbá náà tó lọ tó bọ̀ tó ń ṣépè fún àwọn tó wá síbi wíwáàsí pé wọ́n invite yín fún wọ́n pè yín pé kẹ́ ẹ wá ṣe ìpéjọpọ̀ sísọmọ lórúkọ o ní pé wọn ò ní jèrè ọmọ ìwọ fúnra ẹ ṣé o máa jèrè ọmọ ìwọ bàbá rádaràdá tó sọ̀rọ̀ ẹ ṣé o máa jèrè ọmọ torí tí n bá ń ṣépè fáwọn bàbá yẹn nínú ìgbàgbọ́ àti mùsùlùmí ẹni Rotimi òun gbé wọn òun bú wọn ṣé irú bàbá yìí ṣé ó yẹ ká lajú sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ́ ṣé ó yẹ kí irú bàbá yìí jẹ wọn mọ́ ní àwọn bàbá olórí burúkú tí kìíní kan ò bí yìí àwọn bàbá ọmọ àlè tí wọ́n ní àrùn ọpọlọ láti kékeré ṣùgbọ́n àwọn bàbá àtìyàwó òwò wọ́n sàn kán tó dàgbà kán tó wá láwọn gba ẹ̀sìn
àti bíbẹ̀ àti ìgbàgbọ́ ni o àti mùsùlùmí ni àwọn wọ̀nyí tán láwọn jẹ́ ẹni iwájú nínú ẹ̀sìn yìí wọ́n ní àrùn ọpọlọ gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wà nírú ìpéjọpọ̀ bẹ́ẹ̀ tẹ́ ẹ lè gba máikrófóònù lọ́wọ́ bàbá orí yín ti burú wọ́n wá ń sọ fún wọn wípé o ò ní jèrè ọmọ o tún wá lọ ń fi owó yẹn lẹ̀ ẹ rí i pé afáfúngbẹ́mu ni yín ibo la ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú yín báyìí ṣé àwọn ni irú àwọn bàbá yẹn ló máa sọ fún yín wípé ẹ máa jẹun ọmọ náà tẹ́ ẹ bá tọ́ ọmọ yín dáadáa kí ni rísì tẹ́ ẹ ṣe ní jẹun ọmọ ẹ̀rù wá ń bà yín torí pé wéèrè kan sọ pé ẹ ní jẹun ọmọ ẹ wá lọ ń da owó yín sílẹ̀ mi dẹ̀ rí wọn bá wí torí nínú ìgbàgbọ́ náà àwọn Adébóyànkò náà ti sọrí wípé àwọn pásítọ̀ wọ́n ní àṣẹ lórí àwọn èèyàn ju àwọn òbí wọn lọ ní gbogbo ẹ̀yin olórí burúkú tẹ́lẹ̀ wà tẹ́ ń ṣe ẹ̀sìn tẹ́ ẹlẹ́sìn lẹ́ ń ṣe mo wá ń fi àsìkò èrò àwa ọ̀dọ́ yálà nínú mùsùlùmí ni tàbí nínú gbàgbọ́ ẹ jẹ́ ká jí gìrì ẹ jẹ́ á padà lẹ́yìn àwọn bàbá yìí àwọn bàbá yìí wà lára àwọn tó jọrọ Nàìjíríà ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn kí ni àwa tá a jẹ́ ọ̀dọ́ ní láti jẹ lórí ọ̀rọ̀ Nàìjíríà bí kò ṣe pé ká jára àgbà lọ́wọ́ wọn ká ṣera wa lóṣùṣù ọwọ̀ ká ẹ má jẹ́ kí wọ́n tún kó wa lẹ́rú ká ẹ má jẹ́ ká máa kó wa pàpà mọ́ra mọ́. mo wá ń fẹ́ lè rọ̀ wá mò ń tù wá tí n bá ti ń gbé àwọn bàbá èrè lórí àwọn fọ́nrán tí n bá fi síta mò ń bẹ̀ yín mò ń rọ̀ yín ẹ má wàá bá mi wípé mò ń ṣépè fún wọn torí ẹni ègbé ẹni èpè ẹni ìkọ̀ ní àwọn bàbá. náà mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pákó ojú ọjọ́ ṣe rí ẹ má bínú wípé ó pẹ́ wá díẹ̀ mo dẹ̀ mọ̀ wípé tẹ bá tí ẹ̀yin náà bá rí nǹkan bíi méjì mẹ́ta ń bẹ láti ẹ̀ tí mo rí pé ókè bóyá òótọ́ wà nínú ẹ bá fi kọ́mẹ̀ntì tí yín sílẹ̀ ní báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ a máa ń gbé ọ̀rọ̀ irú àwọn nǹkan báyìí a máa ń gbé yẹ̀wò lórí ìkànnì wa àwa ò dàyàn sínú igbó kò sẹ́ni tó dà wá náà sínú igbó ìkọ̀sà oníkálukú máa lọ jẹ́ ìyìnrere dá ìkìlò ìyìnrere tó ṣe nílé ayé wa lọ jẹ́ sí Ọlọ́run tiẹ̀ ni bọ̀ a kàn fẹ́ jẹ́ kí a ṣera wa ní ọpọlọ tí wọ́n ti kó dúdú sínú ẹ̀yìn ká jọ mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí òsì ní gbogbo èyí tá à ń ṣe Yorùbá ni mí Yorùbá nìran mi Yorùbá jẹ mí lógún wípé ká kúrò nínú oko ẹrú arára àwọn oko ẹrú náà lélẹ̀ oko ẹrú tó ń dè wá mọ́ tí Nàìjíríà náà dé lára ẹ̀ náà ni ṣe mọ̀ wípé àṣìwí Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká ṣe sọ ní agbára lọ́wọ́ Ọlọ́run bọ́dà Rótìmí Daniel ó sọ nǹkan kan bẹ̀ yẹn lẹ́ẹ̀kan wípé ìfẹ́ tí àwọn bàbá wa tán fi kọ́ wa èèyàn kan wá sọ èmi ò láìkí láti máa búyàn Yorùbá mélòó gan ni mo gbọ́ tèmi gan fẹ́ máa búyàn ó possible kí brọ́dà náà kó bá wa kó ṣalábàápàdé ètò yìí ó fi voice message ló máa ń fi ránṣẹ́ sí mi nígbà náà bí ìgbà tó jẹ́ pé mo lè sẹ́ pé tí ó ń threaten mi tàbí báwo but it's not threatening òun náà ń sọ tinú ẹ̀ nìkan tó bá lọ bá àwọn ẹlòmíín ṣe mo mọ̀ wípé wọ́n máa fi ṣe program torí mo ní picture ẹ̀ lọ́wọ́ mo ní ohun ẹ̀ lóríṣiríṣi but kí ni mo fẹ́ gé nínú náà ẹ understand ṣe tí mo lè dá lóhùn nígbà àwọn àlàyé tí mo lè ṣe mo ṣe fún ìgbà tí mo dẹ̀ rí pé tí n bá máa ní kí n máa bá continue lọ bẹ́ẹ̀ yẹn mi ò ní like mo rọra stop kò dẹ̀ ṣe bóyá mo block ẹ̀ bọ̀ lọ́rọ̀ kan ó ní Islam ló wá kọ́ wa ní ìwà òun ló wá kọ́ wa ní ìfẹ́ òun ló kọ́ wa ní so many things tó dẹ̀ jẹ́ wípé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mi ò dẹ̀ lè dá bọ́dà náà lẹ́bi torí pàwà náà ti wà náà níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó o bá dóko bàbá ẹlòmíì wà ní kò sóko tó tóko bàbá ti ẹni tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń sọ ìgbà tó o bá hàn jẹ́ ká tiẹ̀ wo nǹkan tó jẹ́ ti tiwa ìsìn làwọn èèyàn ẹ̀ṣẹ̀ ń béèrè wípé ìwé fágàndà wọn fẹ́ kà tó bá lọ online wà á rí mbẹ̀ ìwọ náà wà á lè rí àwọn nǹkan oríṣiríṣi àwọn nǹkan way of life just way of life ẹ jẹ́ ká kọ́kọ́ sáré sọ ẹyọ kan nínú ẹ̀ ẹ wo nígbà yẹn táwa náà ṣì wà ní kékeré ẹ̀yin ìyá mi ẹ̀yin ẹ̀gbọ́n mi àti gbogbo ẹ̀yin bàbá mi ẹ wo ìfẹ́ tó wà láàárín ọmọ kóòtù òjíire ńgbà yẹn kẹ́ wá wo ìfẹ́ tó wà ní èwo ló jọra wọn ẹ̀gbọ́n mi ọmọ tí ọmọ ẹ̀ bí tí n bá rí lórí títì mi ò lè dá mọ̀ ọmọ tí èmi bí tí ọmọ that means bí grandchildren mi lápèjúwe ni tí ọmọ ẹ̀gbọ́n mi ọmọ tiẹ̀ tó bá rí lórí títì ọ̀hún tí ó rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà torí pé ìfẹ́ wà kò sí ọdún tó jẹ́ wípé ẹ ní kó ọmọ ara yín lọ sílé
ẹ máa kó ọmọ ara yín lọ sọ́dọ̀ ara yín, ọmọ ara yín máa lọ lo holiday lọ́dọ̀ ara yín. Bọ̀ nísìnyí ṣó wá rí bẹ́ẹ̀ mọ́? Mo béèrè ní ẹ bá mi fi sínú question comment section. Torí pé lè yà olórìṣà ni ẹ má lọ sọ́dẹ̀ ò lè lọ jẹun lọ́dẹ̀. Tó lè jẹ́ pé ní gbogbo ìgbà yẹn kò rí bẹ́ẹ̀. Eléyìí Muslim ni ẹran tán bá ṣe kinní kan sí ò lè lọbẹ̀. Aṣọ báyìí ló wọ̀ síbẹ̀. Eléyìí Christian ni Christian tiwọn àwọn ń wọ aṣọ ara ni no celestial lèmi. No celestial àwọn ò mọ Ọlọ́run kérúbù and séráfù lèmi. Ẹ wo gbogbo ẹ̀, ẹ wá wò ibo nìfẹ́ wà. Àwọn wo ló kọ́ wa ní ìfẹ́? Tó jẹ́ pé tí ọdún bá wà ní ìgbà yẹn lọ́hùn, àwọn bàbá ìyá wọ́n máa wá sílé láti wá ṣe ọdún ni, wọ́n máa wálé láti wá ṣe weekend, wọ́n máa wálé láti wá fún ẹgbẹ́, wọ́n máa ń ṣe àwọn nǹkan kan, àwọn ẹgbẹ́ mi máa ń pa àwọn yẹn láwọn ẹgbẹ́ wọn, àwọn bóyá ẹgbẹ́ mi náà máa ń pè something tó àwọn tó jẹ́ pé bóyá bíi month kan náà year kan náà lọ́jọ́ bí wọn, wọ́n jọ máa ń ṣe àwọn ẹgbẹ́ ńgbà yẹn náà. Àwọn club lóríṣiríṣi tó máa ń lọ tífẹ̀ẹ́ wà tó jẹ́ pé àwọn ọmọ ọ̀rẹ́ yẹn gan wọ́n tún máa nífẹ̀ẹ́ ara wọn, wọ́n tún máa dàbí family. Ẹ bá mi sọ mélòó ló wà nínú ẹ̀ nígbà tí ẹ̀sìn yẹn tó wá wọ everybody lára. Kéèyàn kan wá sọ wípé àwọn ancestors tiwa àwa ẹ̀sìn kan ló wá kọ́ wa bọ́n ṣe ń lo ìfẹ́, ẹ̀sìn kan ló wá kọ́ wa bọ́n ṣe ń ṣe marriage, ẹ̀sìn kan ló wá kọ́ wa ní kinní kan. Ibi tó mọ̀ dé nìyẹn ṣá, ìyẹn ò jọ mí lójú. Bọ̀ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí pé mi náà wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé o mọ̀ pé tó bá wà nínú àwọn nǹkan kan bí ìgbèkùn, o ò ní rí nǹkan míì because nǹkan yẹn sọ fún ẹ pé má wo left má wo right o, bó ṣe ń lọ ẹni kó máa lọ o. Ṣé o mọ̀ pé wọ́n máa ní tó bá ń lọ má bojú ẹ̀yìn, bọ́rọ̀ yẹn bó ṣe rí nìyẹn because nǹkan yẹn ẹ bá mi fi sí comment section tí mi ò bá gbà mọ̀ sọ yìí. Because nǹkan yẹn jẹ́ kó mọ̀ wípé bó ṣe ń lọ yẹn o, má kàwé eléyìí má kàwé tọ̀hún o, tó bá kà á tó bá kú o máa wọ inú náà ni o, má tún kàwé eléyìí tó bá ti kú báyìí inú náà ló máa wọ eléyìí gangan báyìí, ẹni tí ò bá dẹ̀ ti bẹ́ẹ̀ ṣe tiẹ̀ báyìí o máa tiẹ̀ bá nínú náà ni. Gbogbo ìbẹ̀rù yẹn gan ó wà nínú ọkàn débi pé bó ká gan ò tiẹ̀ ní interest, bó ń sọ́gbọ́n pàápàá gbé tiẹ̀ ò ní rẹ̀. That's it. Nǹkan tó ṣẹlẹ̀ gbọ́dọ̀ nìyẹn. Bọ̀ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Aláwọ̀ generation sí ọmọ táwọn máa bí ó ti ṣàwọn òyìnbó rí náà, gbogbo nǹkan táwọn sọ ṣàwọn òyìnbó rí. Ẹ wo mi ò máa ń fẹ́ kí program dé wọn náà, ó ti dé wọn náà, ẹ jẹ́ ká dá dúró báyìí. Ṣókí lọbẹ̀ oge. Mo kí gbogbo ẹ̀yin bàbá ẹ̀gbọ́n àbúrò ìpè akóbójú ọjọ́ ṣeré àti gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ wa. Lágbára lọ́wọ́ Ọlọ́run èmi lẹ́ẹ̀ máa rí ẹ̀yin ni mo máa bá lágbára lọ́wọ́ Ọlọ́run. A ní ròhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo nǹkan tó ń dùn wá lọ́kàn ó máa di ẹ̀rín, á di ayọ̀, á di ìbùkún lágbára lọ́wọ́ Ọlọ́run. Ó wẹ̀yìn tẹ̀ ń bá wa dá charity wa. Mo dúpẹ́ mo mọ̀ ọ́ lóore. Àwọn ọmọdé ọmọ wà ní gbígbà bára. Àní náà kan tọ́ka tó rí mi, àní rògùn wàhálà, àní rògùn ìdààmú lágbára lọ́wọ́ Ọlọ́run. No going back ni o, ìgbà wo ló máa jẹ́ Ọlọ́run nìkan ló mọ̀ bọ̀. Yorùbá ni mí, Yorùbá ní ìran mi. Ọlọ́run á jẹ́ ká kúrò nínú ìgbèkùn tán so ọmọ Yorùbá mọ́, ojú wa máa là ní agbára lọ́wọ́ Ọlọ́run. God bless you. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa share ètò náà, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa tẹ́tí like ẹ̀yin tẹ́ fi comment sílẹ̀ náà, mo kí yín, mo mọ̀ ọ́ lóore, mo appreciate yín. God bless you one love. Orúkọ tèmi ò tí yí padà, ní àbúrò yín ọmọ yín olólùfẹ́ yín Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ sí ọlọ́dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ààyè ọpẹ́ a máa yọ fún wa lórí ọmọ, lórí ìdáwọ́lé wa lágbára lọ́wọ́ Ọlọ́run. God bless you, not going back. Bye for now, one love. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.